ala tawon eleyibo npe ni boundary ilu kan bo si ilu kan won la ala te bi so pinya laarin ilu kan si kan ala nbe laarin state kan si kan be na la ala nbe laarin country kan si kan eni to dayan at eni to olodun da ala nbe laarin won o olodun fa la si o koda laarin okun atosa ala nbe laarin won sori gbogbo iseda gbogbo isemi ti ba tin rin to ba ti ma laare ko ni koja yi ama ti o ba ma laare o ti gungi o ti re koje ewe eyin o si ni gungi laye ko re koje ewe ko ma jabo ah olo ni jajabo o so n ta pe ni ala afi ka lo mojuto se wa ri nipa irin ajo oloko laya o lala okunrin lala obirin ni ala ki oko da la yawo re mo ki yawo da la oko re mo ini ma nje ki irin ajo ofe ko to ka mejeje o mo tin ja ala boundary ini ma nje ki irin ajo fe ko lopin dada as a couple we need to establish boundaries in order to protect the integrity of our marriage to ba ti le ma ala o ti so rire igbesi aye iyawo re o daru mo o ni problem lori oko mo ala re ni olomo o lati ma ala re je fi we ere idije bolu awe kan mo nbe laarin ti mo won so yellow referee ni an gbe so ri gbogbo ijanu bolu je an gba un owo re lo wa ala nbe ninu qurani ala nbe ninu iwe mimo to gbe lowo tolorun ti salaye nipa pe okunrin mo koja ala re si yawo re obirin mo koja ala re si oko re mejeji lo wa o ko se tokunrin nikan o ko se to obirin nikan o o ke se pe awon okunrin la ma nsaba claim right ni obirin na ni right ti je to ba ti le mo igbe to ba set lori field won a fe yellow card to ba foul won fo nigba to ba se bayi won fo lawo o ti mo wa wa try lati commit ara re sona to da yato si ona ti o da out of bond mo koja aye re je kankan meji fun to fi ni koja aye re ka to wa bo sinu ala gangan mejeji to ba ti le se o ri po ni koja aye re akoko nbe ignore kokore o ma ignore yawo re kobire o ma ignore oko re wahala ni labe ignore nkan meta kan memete guro mojuto communication akoko yawo e fe be soro na o re fojule o tin koja ala re si ofin olorun ba latara yawo re client no revun on joy lati pie lori phone o pick call re why ko se lomi to fe ba so to ju olo don tori olorun mo gbon ti gbogbo awon eyan so nipa re mo gbon to nri npa re mo wo wa re to olorun ni o wo mo la pick call re mo ignore re pay attention elekeji nu leti to fi gbo ti yawo e fe so loju to fi rin ti nwi appreciate obirin wallahi bi lazim ninu nkan to da laye tolorun da obirin wa nbe o te ba mo won lo ninu nkan to rorun ju laye wallahi obirin wa nbe so da kun tori olo ma ignore pay attention si gbogun to ba nso ma tedi sin to re so pe won so po ti je fo de fo manakai ma tedi sin ti won so pe to won so po dederin dederin se bi ki gbesi aye yawo re mo fi daru ni awon to gban awon niyawo le na iwo ma gban gba pe ofin olorun ba ni wo fe tele mo tele ipe o fe du eyan ninu olorun ni odun ninu latara yawo re pay attention si eleketa oni balopo sex mo ignore re mo fi dun yawo re sugbo kan je ipe ti sex yen obirin lo ba wuboju awon obirin mi bi je yagba gode o fe le lo ra padnock covid ti ara re pa to ri kokoro mo ba ri kilo n ba ka ni talukwa ni o fowo si ni te hadith anabi muhammad sallallahu alaihi wasallam to gbe iru obirin be se pe pe obirin to kore ba so pe o ya to ba ni ara o ti daran waju olohun ko de bo ba nlo se tahajjud to njade to fe lo be olohun to fe lo sasalatu bo ko e ba so pe ya ogudo ko wa pada ni bo ba pada gbogbo sasalatu to ba se o ti de pe afi ko gbo to ko re mo forun dun oko re ki lo fe gba nbe owo so pe omo tin wa ki lo wa iwo lo le jade na o le jade tan awon ti ta gbogbo ere ti wo fun lawon ti ta fun ohun fe wole mo won ti gbagbe awon gbe ohun lo se nti o da so wa se nti o da orun lo wa ku ko fi don ni ma ignore ko re na bi yawo re ba so po ya da ku iwo okunrin se daada pelu re don ninu akoko pay attention
elekeji communicate pelu e lona to da eleketa mo fi orun dun be na ni fun yawo na akoko out of bondinu te yo fi na koja yi ni bi oro fe elekeji gege mi o se wi won pe kini gan ni physical hunting ni dan pe ni ka ma fara niyan ni fe tente bayi boya yala ninu oro siso yawo e fe be soro o wa foju ti o da wo o foju na ta o tun wa soro ti o da si ah o de beru olohun tori pe o fe nitori tolohun ni to wa pe nitori olohun lo ba fe fe o beru olohun lara yawo re kilo de ti le alayo wa fe nkan sebe se bere ni sebo se nwu asi ni so pe be lo se nwu atele ko ni fi o to pe be lo se se tele ko ni fi o gbogbo to je be yawo re ni ngboro re lotun ngboro re lo si laarin e bi yin ko ja mo nkankan mo laarin ore ko ja mo nkankan loju ti je gan ko ja mo nkankan se ngba te ba parida se wa tun kori sile won ni kokan lati lo ma so pe yawo mi to ti change o yawo mi to ti se daada o looto ni yawo re wuwa ti o da si o e se to wa ku ni pe ko ma fara ni o ti koja yi re ko de si eni to fe koja yi re laye ti o ni ji olorun ba e we su ibilisu ko se lo ju koja yi lo ko se lo ju koja o koja yi na ni olorun ni o bo ti koja yi o ti daran waju emi olorun ba lori kini o gberu gbori oro olorun ni nbo so re bo ba wu ogbo ba wu gberu gbori koro mo dabi yesu tolo ni si judo le adam fasajadu ila ibilisa everybody fun e data da loju re olohun lo wa fori balẹ fun adam to je pe mo mo gba te lo bu yanrin mo mo gba te mo te fe mi si la en le fori balẹ fun o abe wa stakbara o duo tan o ga ko si gberu gbori olohun ni to mo si la na re ninu awon ti o jere o si nbe mo ah dakun tori olohun ninu awon ti o jere ni wo wa o esu olohun se pe yan fun epi oni mimi ati lagbara olohun so lati wa jere afi ko ri yawo re pe to o fe ji si olohun lara re o fe se tolohun lara re obinrin ko wu ati oti olorun iwo ni ko gba mara ko le ba wa para soko fun o yo nta npe lagba lagba na nu ko gba nkan mara agba lo ko je iwo lo lori ile dakun ni suru fun yawo re mejeji nu nam ona wo la fi wa ni gba koja yeso lolufe wa iluku ta fe ka gbogbo eyin te ba wa share te ma post mo mo lore o gbogbo gba le mi ma sadua fun to reyin ni temi emi ni tin eyin lo lolufe mi emi lo lolufe yin olorun oba laanu ko ni finle o ile yin itin to bayi ko ni daru e ti o ba ti to olorun wole te npe olorun ba n to fun yin e mo gbagbe lati subscribe lati ran to olorun oba lola tara wa afi ke click subscribe ni YouTube gbiyanju kódà kan tó sọ fún èèyàn mẹ́wàá kọ́ se tọ́lọ́run látara wa pétọ́ yìí sì wá se èèyàn mẹ́wàá fún click subscribe lórí ogo slam tv wà lẹ́yọ̀ ọtí ránṣẹ́ ọlọ́run ọba lọ́wọ́ bọ́ọ̀ sì ṣe ń ṣe bẹ́ẹ̀ ọlọ́run àwọn náà lọ́wọ́ tàbí kọ́ lọ sí facebook wa àfa jẹjẹ àgbà kọ́ka click like làdúrà rẹ̀ bá gbà sàwọn àlejò.